dákun ẹ clear the road ẹ fọ̀nà lẹ́ẹ̀jọ́ ọmọ ọba ó lọ Olúṣọlá Julius ọba àlú kan ni ọmọ ajífẹ́wà dáwọn lẹ́kọ̀ọ́ àṣekọ́dúnkọ́ndú ọmọ wọn níròlùlẹ̀ ọlọ́jọ́ ìbí kú kalẹ̀ ọlọ́jọ́ ìbí ń kọ́ rọ́pọ́tọ́ bí ọ̀ká adélẹ̀mọ́ kù sí bí ìkan ìwọlé mi ké sí Olúṣọlá tìrà lè odidi owó agbórí tuntun òní ní sọjọ́ ìbí rẹ bọ̀dá kó o pẹ́ láyé o kó o dàgbà bí ara òwúrọ̀ agbe tí ń gbére pàdé ológun àlùkò tí ń gbére pàdé ọlọ́sà kí wọ́n gbére wá bọ̀ òjò kó rọ̀ kó paná èkórí ọmọ aráyé ò ní paná fàájì wọ kó o pẹ́ lọ́kọ́rin kése kó o dàgbà bí òpìtàn lẹ́ẹ̀fẹ̀ ọmọ lásán joyè lẹ́ o gọ́ngọ̀ tí ọlọ́kùnrin wà wówó Amẹ́ríkà ò ní gbóná mọ́ gbogbo tó o bá dáwọ́lé kó mọ̀ yọrí sí rere ni ìdérí ayé olúwa tó sí àǹtí mi kan fọ́ kó o gbélé ayé ṣe rere lọ́lá olúwa ò ní lùgbàdì àìsàn ò ní tẹ́ o ìbànújẹ́ ò ní mọ́lé wọ bó bá ń pẹ́ láyé òun bá wọn pẹ́ láyé ewé apẹ́ ló ní o pẹ́ ewé yẹyẹ ló ní oyè ní tirẹ̀ sakọ́tọ̀ oníṣẹ́ òní ní sọ́jọ́ ìbí rẹ̀ òjúlí Olúṣọlá súnmọ́ lókùnrin ẹgbẹ́ òpé kó yẹ mọ́dún létè èjì wù mí ẹlẹ́yin jú ẹgẹ́ serumú bí ilà àtẹ́wọ́ ojúlóge sèrùgbọ̀n bí ó sùmọ̀rì o ti fọmọdé lówó o ní dàgbà tọrọ jẹ ọba lu ayé ló gbádé fún ọ ní kékeré lọ́lá olúwa kó o fàgbà lóko lọ́wọ́ sábì ọ̀sẹ̀ ìmọ̀lẹ̀ gbogbo olùkú oríire ọba nu ayé ní dání sí ó wà láyé yẹn kọ́ ọ̀tá eré olóńkà àṣìṣe pọ̀ lọ rẹpẹtẹ kí ló ń tá a fẹ́ ṣe gan káfí tọmọ èèyàn lọ́kàn ọba lu ayé ní dání sí o kì í ṣe èèyàn. mo mọlé bàbá rẹ òjúlí tíra pàjẹ́ ń bọ́ ọdẹ àbẹ̀hún bàbá ń lọlé bàbá tó bí mi lọ́mọ. ńlẹ̀ ọmọ ìrọ̀lù ajẹun sẹ́kù ọ̀tẹ̀ ọmọ ìwéra ọ̀kẹ́dẹ́yùn ọmọ lẹ́kùn bá tọ̀rọ̀ ọmọ lẹ́sà àjọà ọmọ lẹ́kùn abèrè ọmọ lẹ́kùn àjọà jẹ́ ń sẹ́nu kù díẹ̀ lọ́nà lọ́dùnmọ̀rẹ̀ kó o pẹ́ láyé o lágbára olúwa ìwọ ò ní lùgbàdì àìsàn ewé apẹ́ ló ní o pẹ́ ewé yẹyẹ ló ní oyè ní tirẹ̀ lọ́lá olúwa kó o dàgbà bí ara òwúrọ̀ ó dúró kàkàkà ó kilẹ̀ fàlàfàlà lé ọlọ́jọ́ ìbí ọkọ àti kọ́fọ́ bó o bá délé kó o fẹ́ gbèrè kíní ìránṣẹ́ sí mi èyí tó fún mi lọ́jọ́ òun àná ti tán wàásù fún mi kẹ́nu mi ṣe wọ̀mùwọ̀mù jẹ́ẹ̀bẹ̀ mò ń tẹ̀mí tó mọ̀ lọ jàre mọ́ hàn ní ìyọ̀ àkáǹtì mọ́ káyọ̀ gáràjì ó jàre ọlọ́jọ́ ìbí bọ́ sàgbò ìjòyà ó bá tètè bọ́ sàgbò jàre.